Sunday Igboho fẹ́ rẹ́gísítà ẹgbẹ́ ajìjàǹgbara tí ó jà fẹ́tọ̀ ìran káàrọ̀ òjíire wọ́n ti yá táàgì ẹ̀ ní ethnic militia ilé tí Mufti Ìwó tó rẹ́gísítà ńkọ́ religious militia lóhun àbí kíni kílẹ̀ tájẹ́ tó jà wà lọ́rùn làwọn ọmọ Ìgbò máa ń ta kò wọn ìtakò Fúlàní wọn ìtakò Haúsá àbájọ tọ́jọ̀gbọ́n kan fi sọ wípé bí Haúsá bá gbọ́ ọmọ Ìgbò lójú gbà kàkà kó gbà tiẹ̀ padà ọmọ Yorùbá ní ọ̀wà gbá lójú bí àgàn ọ̀bá rọmọ pọ̀n yóò tọrọ àbíkú wọn ní kò ń wo bí láàárọ̀ kò tiẹ̀ kú lálẹ́ káyé ó tiẹ̀ kí òun kú ewu ọmọ wọn ní kókò bọ́ fẹ́yàwó lòun ọ̀fà jẹ́ ta ní sọ pé bó jẹ́ mèrè ẹ bá mọ́ àní kí n sáà ti fẹ́ kan. wọ́n ní the fear of Boko Haram is the beginning of wisdom ó Ààrẹ Ọ̀nà Kakanfò sí oyè ìdálọ́lá lásán ni o ẹ fi Gani Adams lẹ̀ jẹ́ kó jayé ẹ̀ káàkiri o gbogbo òlu pátápátá ìpínlẹ̀ Èkó nìkan lọ́bọ́ lọ́wọ́ jàǹbá. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀. àwọn ọmọ Ìgbò kan ti jáde lòdì sí ẹgbẹ́ kan tí a gbọ́ pé Sunday Igboho fẹ́ dá sílẹ̀ tó jẹ́ ẹgbẹ́ ajàfúnra ẹni ẹ ò bá gbàgbé Sunday Igboho ló ti jáde láwọn ìgbà kan rí pé àwọn ajínigbé pọ̀ ní àwọn agbègbè wa nípa bẹ́ẹ̀ òun náà ló sì lé Fúlàní kan ní gàngàn nígbà náà nínú èyí tí àwọn kan sọ pé ìgbésẹ̀ tó tọ́ ọ̀tọ̀nà tí ó sì bẹ̀rẹ̀ ọ̀tá pẹ̀lú àwọn ìjọba nígbà náà débi pé inú àwọn kan dùn sí ìgbésẹ̀ tó gbé yìí lẹ́yìn ìgbà náà la gbọ́ wípé wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀ tí a mọ̀ sí ẹgbẹ́ àmọ̀tẹ́kùn yìí tí wọ́n dá sílẹ̀ la gbọ́ pé Sunday Igboho bá wọn ṣe ń bẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó ní Sunday Igboho kò bá wọn ṣe nínú ẹgbẹ́ kankan tó jẹ́ ẹgbẹ́ ajàfọmọnìyàn nílẹ̀ Nàìjíríà ṣùgbọ́n láìpẹ́ yìí la gbọ́ pé Mufti Ìwó kó àwọn ẹgbẹ́ kan jọ nínú èyí tó sọ wípé wọ́n jẹ́ aláàbò ara ẹni làbò òlu láti sọ pé ìjọba ò sún fún wọn lóǹtẹ̀ òun náà ni Sunday Igboho náà wá ronú pé àfikún náà dá ẹgbẹ́ kan sílẹ̀ tó jẹ́ ajàfọmọnìyàn pàápàá jùlọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú kan tó ń pè ní Òsíẹ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ ṣùgbọ́n ṣá o àwọn ọmọ Ìgbò kan ti wá jáde gbayagbaya wípé kíjọba kọ́mọ̀lú lóǹtẹ̀ láti fún Sunday Igboho láṣẹ láti dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀ èyí tó ń jà fún ọmọnìyàn tó sì ń jà fún ọmọ Yorùbá lápapọ̀ nínú èyí tí wọ́n tẹ àtẹ̀jáde síta wípé kí ìjọba kọ́mọ̀lú lóǹtẹ̀ fún Sunday Igboho Awikoko ti wá jáde lórí ọ̀rọ̀ ọ̀hún pé kí ló adé gan tó jẹ́ pé bí ọmọ Yorùbá bá fẹ́ ṣe nǹkan àwọn Ìgbò ni wọ́n máa ń jẹ́ alátakò wa ọ̀wà ni Gani Adams náà gbìyànjú ńgbà náà tó sì ké tantan fún ìjọba wípé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí àfi ká tètè gbé kíákíá o nítorí pé ní kété tí wọ́n fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ lòun ti sọ fún wa wípé àwọn agbésùnmọ̀mí ti ń wọlé wà nínú èyí tí agbóhùn ibà Gani Adams tí ó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé ìjọba ò ṣe nǹkan kan sí o ṣùgbọ́n ṣá o àwọn ọmọ Ìgbò ti dìde wípé Igboho òòṣà ò gbọ́dọ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ dá ẹgbẹ́ kan sílẹ̀ tí ká wá sọ wípé àwọn Ìgbò yìí àwọn ni wọ́n ń dìtẹ̀ ọmọ Yorùbá ni àbí ká sọ wípé àwọn tí wọ́n kóra wọn jọ yìí wọ́n ń dìtẹ̀ Igboho ni àbí ká sọ pé nítorí Nnamdi Kanu èyí tó ń bẹ lákòlò àwọn ọlọ́pàá tó sì ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ ẹ gbọ́ wọn nínú tí Awikoko sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ẹ já ṣe àìtò àwọn ẹja pín kálẹ̀ ni o ọwọ́ ajẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá abẹ́yìn olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀ yín ni o ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ẹ bá wa dọ̀rẹ́ kẹwàá náà ó sì bá yín dọ̀rẹ́ ẹ wá má gbàgbé o láti jago pélébé kan ti bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa ràn yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò Awikoko tó ti káwọn Ìgbò mọ́bi tí wọ́n bá sí àṣírí wọn ló tún gbayagba àyà sórí ayélujára báyìí níbi tó ti sọ wípé àwọn ọmọ Ìgbò sọ nínú ọ̀rọ̀ wọn tó sì ká sórí ayélujára wípé kán má ṣe fún Ìgbòho láàyè láti jà fọmọ Yorùbá ẹjá ṣe àkíní ọ̀hún kọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá kárí bí àwọn ọmọ Ìgbò ṣe dìtẹ̀ mọ́ wa lórí bá a ṣe fẹ́ jà fúnra wa ẹjá ṣe àkíní ọ̀hún ẹjá gbọ́n tí Awikoko sọ nínú ọ̀rọ̀ rẹ̀. ṣé àgbàgbé akin ọmọ ta nílẹ̀ káàárọ̀ òjíire tàbí kí n sọ pé lára akin ọmọ ta nílẹ̀ káàárọ̀ òjíire ṣùgbọ́n ilé tọ́ láyà bíi kìnìún tó ṣetán láti gbìjà ran rẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n ń gbìyànjú láti register security network because móòdù tí wọ́n fi gbé àmọ̀tẹ́kùn kalẹ̀ kò fitting pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho 100% reality. Ìgbòho ò dẹ̀ sínú ẹgbẹ́ kankan kò sẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà kò sí OPC kò sí nǹkan kan ṣùgbọ́n Ìgbòho náà láwọn akin ọmọ o Ìgbòho láwọn akin ọmọ ni wọ́n dángájíá tán kúnjú òṣùwọ̀n dáadáa ọ̀pọ̀lọpọ̀ àwọn akin ọmọ náà ni wọ́n ṣetán láti darapọ̀ mọ́ Ìgbòho ṣùgbọ́n a fẹ́ ṣe gbogbo nǹkan kó wà lẹ́gàlì Ìgbòho wá fẹ́ rẹ́gísítà security network
ó pè é ní ìrú ẹkùn security network. èmi ò mọ tí ó dé tí ìjọba ò fi lè approve ẹ̀. àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn lẹ́gbẹ́ olórí burúkú kan àbẹ́gbẹ́ àdánù kan wọ́n wá kóra wọn jọ. wọ́n wá ní àwọn o kíjọba àpapọ̀ kí wọ́n má fọwọ́ sí security network tí Ìgbòho fẹ́ dálẹ̀. wọ́n á ní bí ìbá ṣe pé èèyàn fẹ́ ṣòfò torí èèyàn burú táyé èèyàn fẹ́ bàjẹ́. wọ́n rí mufti ọ̀dà tiẹ̀ kalẹ̀ ó kó yúnífọ̀mù sí wọn lọ́rùn wọn ò takò wáyé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. mọ̀ wá ní ó possible kó jẹ́ pé àwọn ẹgbẹ́ yìí àwọn gangan náà ń bẹ nínú àwọn tí ń fogun jà nílẹ̀ káàárọ̀ oòjíire. wọ́n wá ti wá mọ̀ pé gbogbo òòṣà ní jobi lẹ́rọ̀ tọ́ba kan tọ̀yà ariwo ọ̀gbálẹ̀ yóò gboko. wọ́n ti mọ̀ wípé ọ̀dà adìẹ ní bá wọn tán tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹyẹlé ní bá wọn tán tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí Ìgbòho bá fi lóore ọ̀fẹ́ yẹn gbà yóò di ta díẹ̀ o. ọwọ́ mélòó la díẹ̀ ó fi tán tí ó fi tán nìsín. so ìbẹ̀rù bójú ìkáyà sókè ọ̀hún lólórí burúkú wọn fi wá lọ fi àwọn ẹgbẹ́ ọmọ Ìgbò ni àbí náà fi wá lọ fi àtẹ̀jáde síta. mo sì mọ̀ wípé wọ́n ọmọ Yorùbá tí wọ́n náà gọ àgọ̀dọ́ kan tọpọlọ ò sì ṣiṣẹ́ dáadáa wọ́n náà bá wọn pín wọ́n náà bá wọn kọ́mẹ̀ntì síbẹ̀ bí eré bí àwàdà wọ́n náà bá wọn ṣàtakò nǹkan má forúkọ lẹ̀ o nǹkan má forúkọ Ìgbòho lẹ̀ o nǹkan. now àtẹ̀jáde kan jáde lónìí níbi táwọn kan ti fi àwọn píkṣọ̀ kan síta nígbà tí àwọn ọmọ kéékèèké tí wọ́n nà tẹ́yìn wọn bó tí àpẹẹgbá hàn lára wọn. àwọn èèyàn kan wá ní àwọn ọmọ tí àwọn onísùmọ̀mí kó ní ẹ̀ṣẹ́ ẹ̀lẹ́ àwọn student àwọn akẹ́kọ̀ọ́ ọmọ kéékèèké tí wọ́n kó yẹn wọ́n láwọn ni. àwa ni báwọn èèyàn bá fẹ́ dààmú tí wọn ò sì fẹ́ kọ́ lọ́wọ́ dà wọ́n láàmú kí wọ́n má kó àwọn òbí àwọn ọmọ yìí sínú ìkáyàsókè o. ẹni tí ò bá ti fẹ́ kọ́ lọ́wọ́ dààmú òun tó bá ń fẹ́ content ronú jinlẹ̀ kó o tó wá content tó bá ń fẹ́ traffic ronú ẹ̀ jinlẹ̀ dáadáa kó o tó wá traffic because at the end of the day traffic tó lọ ń wá content tó lọ ń wá àwọn èèyàn tí ń wá náà ni ó padà mọ ṣépè fún ọ ńgbà tó jẹ́ wípé wọ́n tán bá ti rí i pé n tó pe àwọn sí n tí ò ní túmọ̀ ni. ẹ má jà dààmú o ẹni tí ò bá fẹ́ dààmú kó má dààmú o. àwọn òbí àwọn ọmọ yẹn mọ̀ kó wọn láyà sókè kí wọ́n má rò pé àwọn ọmọ àwọn ni. so eléyìí láàyè ọ̀tọ̀ Awogede ń gbé wọ́n wá ní sẹ́nétọ̀ kan lọ́wọ́ kọ́ fi ìta oríṣiríṣi sáà là ń rí wọ́n tún lọ́ọ́ apologize ń pé kò rí bẹ́ẹ̀ o. àtẹ̀jáde ìròyìn àtẹ̀jáde àwádìí tá a wá rí kò ní wípé àwọn ọmọ òun àlùmọ́jìrì ni wọ́n ti wà lọ́dọ̀ ọ̀gá kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbá àfáà kan eléyìí ló ṣe wọ́n báṣubàṣu. ṣe mọ̀ wípé bá a ní ìyálà ahun kò sẹ́ni tí ń sí òbí olóbi kọ́lọ́ mọ́lì ẹlẹ́rù kò nídìí ẹ̀rù rẹ̀. so lókè ọya kò sóko méjì tá a lè pè wọ́n tàbí tèmi máa ń pè wọ́n ní anùmọ́dárò bíi síbí oníke anùmọ́dárò ẹ mọ̀ sẹ́yìn ọba lọ patí láyé àtijọ́ ni ẹ bá lọ patí láyé àtijọ́ àwọn ọmọ tí àwọn síbí oníke tán fi máa ń fún wa lóúnjẹ tó jẹ́ pé bọ́ọ̀ bá mu lọ lé wàhálà ti ẹni àwọn tó rà gan ti rà níra pé ẹ lè jí lọ torí oríṣiríṣi nǹkan ní ṣe wá ọ̀pọ̀lọpọ̀ lọ patí wọn kì í sí bíbà kò lọ ọ̀pọ̀lọpọ̀ lọ patí wọn ò fọ́n lọ́tí onígò wọn ò fọ́n ní ẹlẹ́rìndòdò onígò wọn ò sì kínú báàgì wọn ò mú lọ lé wọn ní kí à pé ẹnìkan ní ta ọtí Yorùbá sì sọ wípé ìgò ní dọlọ́tí
ẹ sì kógo wọn lọlé ẹlòmíì ọjẹ tán yóò káwò tí wọ́n wá fi sáàfù wọn lọlé níbi tí ìṣẹ́ àtòṣì tó ti bá àwọn èèyàn kan múlẹ̀ bí ẹ̀gbẹ́ sudé gbogbo ẹ̀ náà ládì lérí ìjọba tàyè ìjọba ọ̀tọ̀ tàyè tiwa gangan ọ̀tọ̀ kò sẹ́ni tí ń jẹ́jọba jàwé èèyàn ẹlẹ́ran ara náà lọ àwa yìí náà níjọba ń bá di sẹ́nítọ̀ lọ́la nísìnyí ìwánú mi náà ni màá hù bórí bá sọ mí di gómìnà lọ́la ìwánú mi ni màá hù bó tiẹ̀ jẹ́ pé n ò lè jẹ́ lórí n ò lè ṣòṣèlú wọn yìí sì ìpogun lélẹ̀ dọ́mọ oko wọn yìí sì mú ìfà lọ lé wá báyàn lórí ọ̀rọ̀ òṣèlú wọn sì tún máa mú wá báyàn o gbogbo òlu pátápátá ìpínlẹ̀ Èkó nìkan ló bọ́ lọ́wọ́ jàǹbá ìpínlẹ̀ Èkó ò ní gbó tẹ́nìkan kan sàpamọ́ sí àfẹnití ó sàpamọ́ nú òkun àfẹnití ó sàpamọ́ nú ọ̀sà kò síbi téèyàn ó jiyàn gbé tí ó gbèyàn lọ lẹ́kọ̀ọ́ so kọ́lọ́ mọ́ jẹ́ jàǹbá ó ṣe wá gbogbo ilé nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti tilẹ̀kùn mo gbọ́ débi pé ilé ẹ̀kọ́ Federal Girls College wọ́n ní wọ́n ti ṣílẹ̀kùn fáwọn ọmọ bẹ̀ wọ́n sì ti pa àwọn òbí wọn pé kí wọ́n wá máwọn ọmọ wọn níbo la ń lọ Nàìjíríà níbi tá a pè ní Federal Girls College èmi rò pé ilé ìwé ìjọba ni kí ló ètò ààbò tí ń bẹ ń bẹ sókúnjú òṣùwọ̀n iléèwé tàsìkò yìí láì gbà tá à ń lọ iléèwé gate man tá a máa ń ní láti dẹ́rù bá kẹ́kọ̀ọ́ ni kọ́ ọ má bàa léètì àti kẹ́ ẹ má bàa jáde during the school hour àwa sì máa jáde a ní fáàmù nínú bẹ̀ lágbà lọ bí tá a bá ń lọ nígbà tá à ní gbẹnu géètì so ní ìsìn ó ti kọjá bẹ́ẹ̀ a ní gate man nìkan ò tó nílé ìwé mọ́ security gidi tí wọ́n ò ní jagamu gidi ń tọrọ dà nìyẹn Yorùbá ti sọ wọ́n lásọ ọ̀gbàlá dá fúngbà bẹ́yẹ bá ṣe fò láṣẹ sọ̀kù ẹ̀ bọ́mọ bá ṣe rìn láṣẹ sànẹ̀ ẹ̀ ó yẹ túmọ̀ sí wípé ayé àtijọ́ ń gbà táwọn oníṣẹ́ aláyé àtijọ́ láyé ìgbà kan nù bìrìbìrì láyé ń yí n tí òdó dẹnìkan àsìkò ni báyìí bá ti ń yí bọ̀ bá ti báyìí ó dúró sójú kan o dáríà ọlọ́mọdé wà lójú kan bí adágún odò. So now dáàdì mi kan ti kọrin sẹ́yìn Tìmí Òṣùkọ̀yà ọ̀pọ̀ orílẹ̀-èdè láfíríkà láti ràn lọ́wọ́ ta ti gbèjà wọn sẹ́rántí orin yẹn Liberia pẹ̀lú Sierra Leone ìdààmú tiwa ló délẹ̀ yìí o àwòrán ni kọ́ free Nigeria free Mandela free Mandela ìdààmú tiwa ló délẹ̀ yìí o àwòrán ni kọ́ free Nigeria ọ̀pọ̀ orílẹ̀-èdè láfíríkà láti ràn lọ́wọ́ ta ti gbèjà wọn Liberia pẹ̀lú Sierra Leone. Any country tí nǹkan bá ń ṣe Nàìjíríà àti sàlùtójúbọ̀ lọ àti sọ̀kánjú àlọ wàhálà tiwa gangan àrísẹ́tù mo wá béèrè lọ́wọ́ ara mi pé ẹ dákẹ́ ń bọ́n la African Union kí lójúṣe African Union kí lójúṣe ECOWAS eléyìí ló jẹ́ kí n fẹ́ràn àwọn orílẹ̀-èdè tán kù lára ECOWAS Niger Chad àti Burkina Faso Yorùbá lóró tá a bá ń ṣe wọ́n ní bá a bá bẹ́ẹ̀gùn lé bá bẹ́ẹ̀ ní fọ́dún méje tí ò gbé ni kí ló dé tá a filẹ̀ káwọ́ sàmì ìbọn torí eégún tó fógún ọdún tí ò rówó mú wálé tí ò lérò lẹ́yìn ọ̀yá pàtì ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ kí láǹfààní ECOWAS mo fẹ́ jẹ́ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n bá mi kẹ́ ẹ sọ fún mi o kò yé mi o kí láǹfààní African Union kí la unite sí union wo la wà nínú ẹ̀ tí ò fún wa ní benefit kankan no country in Africa lọ́ẹ́fà kéde àtìlẹ́yìn fún Nàìjíríà no country within ECOWAS tó pọ̀ ọmọ ogun mẹ́wàá rèé àwọn fẹ́ fi ran Nàìjíríà lọ́wọ́
àwọn European country wọ́n dẹ̀ gbé NATO kalẹ̀ pẹ̀lú Amẹ́ríkà. bó o bá kojú kan nu country tó jẹ́ NATO, gbogbo NATO pátápátá ni ó dìde, ó sì lè dá wọn mú, ó lè dá wọn mú. Amẹ́ríkà ń bẹ nu NATO, ọ̀pọ̀lọpọ̀ country ló wà ń bẹ, Spain wà ń bẹ, oríṣiríṣi country ló wà ń bẹ, àwọn ìlú alágbára, Poland ní Ukraine náà fẹ́ darapọ̀ mọ́ tó di wàhálà sí wọn lọ́rùn, tí Russia sọ pé láíláí wọn bí ń dá ẹ lè darapọ̀ mọ́ NATO, k'Amẹ́ríkà wá kó nǹkan ìjà ogun sí country yín, kọ́rọ̀ mọ́ ti ṣe bí ọ̀rọ̀ láàrin àwa àti kán mọ́ sọ̀kò àlùbásí wa, láíláí ànígbà ní Russia ò fi gbà. àwọn NATO nu ẹgbẹ́kẹ́gbẹ́ téèyàn bá dálẹ̀ tí ò bá ti ṣàǹfààní fún èèyàn, ó yẹ kéèyàn ó jáde nínú ẹgbẹ́ yẹn. so wà very very disturbing. àwọn ìlú wo ló wà nínú African Union? ṣe ń sáré kà fún yín, èwo nínú wọn ló lágbára láti ràn wá lọ́wọ́ gan? èwo nínú wọn tó jẹ́ African Union? lára wọn ni Burundi wà, Cameroon, Central African Republic, Chad, Congo, Chad ti jáde jàre, Democratic Republic of Congo, Equatorial Guinea, Gabon, Sao Tome, Comoros, Djibouti, Eritrea, Ethiopia, Kenya, Madagascar, Mauritius, Rwanda, Seychelles, Somalia, Sudan, Tanzania, Uganda, Algeria, Egypt, Libya, Mauritania, Sahrawi, Arab Democratic Republic, Tunisia, Angola, Botswana, Lesotho, Malawi, Mozambique, Namibia, South Africa, Swaziland, Zambia, Zimbabwe, Benin, Burkina Faso ti jáde, Cape Verde, Ivory Coast, Gambia, Ghana, Guinea-Bissau, Liberia, Mali, Niger ti jáde, Nigeria, Senegal, Sierra Leone àti Togo. Tá bá wá ń sọ nípa àwọn ECOWAS, ó dàbí pé country méjìlá ní ECOWAS lórí lókù ní ECOWAS nísìnyí. À ń sọ̀rọ̀ nípa Benin, Cabo Verde, Côte d'Ivoire, Gambia, Ghana, Guinea-Bissau, Liberia, Nigeria, Senegal, Sierra Leone àti Togo. Now, ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹgbẹ́ tó fi kíní ọ̀hún síta wọ́n pera wọn ní Uriwa, once against alleged plot to legitimize ethnic militia. Sunday Igboho fẹ́ rẹ́gísítà ẹgbẹ́ ajìjàǹgbara tí ó jà fẹ́tọ̀ ìran káàrọ̀ òjíire, wọ́n ti yá táàgì ẹ̀ ní ethnic militia. ilé tí Mufti Ìwó tó rẹ́gísítà ńkọ́ religious militia lóhun àbí kíni? wọ́n ní kòkò bọ́ fẹ́yàwó lòun ọ̀fà jẹ́, ta ní sọ pé bó jẹ́ mèrè ẹ bá mọ̀, àní kí n sáà ti fẹ́ kan. wọ́n ń kó wa bí ọmọ yẹdẹyẹdẹ, wọ́n ń pa àwọn àgbẹ̀ sínú oko, wọ́n ń fipá bá àwọn obìnrin wa lò pọ̀, wọ́n gba gbogbo ẹ̀gàn wa. Gani Adams lóun ti pariwo páwọn kìnìún ti dé, ó ti dókè ogun, ó ní wọn ò dáhùn, ọlá dáhùn, ó ní mọ́là yín. kàkà káwọn èèyàn ṣàṣàrò ní tí wọ́n ń wí fún Gani Adams ni pé kó náà bọ́ wulẹ̀ kó gbanú oko lọ. mo wá ń sọ fún wa pé sóyè òye ni, ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí oyè ìdálọ́lá lásán ni o. ẹ fi Gani Adams lẹ̀ jẹ́ kó jayé ẹ̀ káàkiri o. àbí ńgbà tí wọ́n fi Akíntọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé wọ́n ní Akíntọ́lá wá gbébọn ni? ńgbà tí wọ́n fi Moshood Káṣímọ̀ wo Abíọ́lá tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Sábíọ́lá tẹ̀ ń wò só lè yìnbọn pàtó, só lè ta rọ́bà, só lè jagun? Aláàfin ló fi hàn jẹ́. láti ìgbà náà ló ti di oyè ìdálọ́lá, kì í sóye jagunjagun mọ́. so anybody tí bá ń pàdé Ọ̀nà Kakanfò tí ń pe Gani Adams pé kó nìṣó lójú ìjà, bí ìgbà téèyàn ń pa lẹ́nu ni, bí àṣà ọ̀rẹ́ mi kan, bí ìgbà téèyàn mọ nǹkan tó ń sọ, bí ìgbà téèyàn mọ nǹkan tó ń ṣe ni, bí ìgbà téèyàn ń wá ìwó relé ẹṣin ni.
so kò work kò bára wọn mu. Ìbá Gani Adams náà sọ̀rọ̀ ẹ jẹ́ sáré gbọ́rọ̀ ẹnu ẹ̀ kí n tó lọ síbi tàwọn wùríwà bí kí náà porúkọ ara wọn àwọn ẹgbẹ́ tó fẹ́ dààmú. Gẹ́lẹ́ tó fún mi ní ọ̀pá àṣẹ Ààrẹ Ọ̀nà Kakanfò 3 months later kò kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà pé àwọn pípù yìí ti wọlé o fún ọ̀dà mi lọ́wọ́. Now Ìbá Gani Adams ní lọ́jọ́ tí wọ́n fòúnjẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn oṣù mẹ́ta lẹ́yìn ẹ̀ òun kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà lóòótọ́ ni mo sọ sẹ́yìn láìmọye ìgbà. Olóyè Gani Adams kọ lẹ́tà sí gbogbo àwọn gọ́vnọ̀ South West. Akérédolú ń bẹ láyé nígbà náà pé àwọn onísùmọ̀mí ti délẹ̀ wa o wọ́n pọ̀ nú igbó wa o ẹjá wọ́nà bá ti ṣe. Wọ́n pè pàdé ọ̀hún lóòótọ́ wọn ni wọ́n jẹ́ káwọn sọ̀rọ̀. Ṣé gbàgbé ńgbà tán dá Àmọ̀tẹ́kùn kalẹ̀ mo sọ mo ní Gani Adams kọ lẹ́tà tẹ́lẹ̀ wọn ò reply lẹ́tà ẹ̀ wọn àdẹ̀ tún gbé gbèsè lé lórí. Láyé ìgbà náà báwọn gómìnà bá fẹ́ Gani Adams ló yẹ kán handle Àmọ̀tẹ́kùn security network ìgbà náà lé lọ́wọ́ reality. Kàkà bẹ́ẹ̀ wọn ò handle ẹ̀ fún wọ́n gbé lẹ́lòmíì lọ́wọ́ wọ́n ṣẹ́ǹkì Gani Adams ẹni ẹlẹ́ni náà dẹ̀ mọ́wọ́ lẹ́rán. ẹ wá ń pẹ́ ojoyè kò bọ́nu gbó ojoyè kò jáde ojoyè ọfà sẹ́yìn igbádogójì èrò wájà rárá o. Iṣẹ́ tí wọn ò bẹ ni tá a bá jẹ tó ń ti yà ní rìn iṣẹ́ tán bá bẹ ni tá a bá jẹ tó ń ti yìn ní rìn. Ìbá Gani Adams ò lẹ́bi anybody. Ẹ gbádùn mi iṣẹ́ tí wọn ò bẹ ni wọn bẹ́ wọn ti gbé fẹ́lòmíì ọ̀ ń bọ̀ lóko ọ̀ ń bọ̀ lódò. Yorùbá ní kò sí ti dé kọjá ogun tàwọn agbésùmọ̀mí yìí tó dé bá wa yìí ọmọ kọjá bẹ́ẹ̀. Àtìlú tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ àtìlú tó wà nípínlẹ̀ Ọ̀ṣun kálukú ti gbélẹ̀kùn tì. Wọ́n ní the fear of Boko Haram is the beginning of wisdom. The fear of àwọn ajínigbé is the beginning of wisdom. Tó bá ń gbọ́ gbégbégbé bó bá dákẹ́ mọ́lẹ̀ wọ́n gbèsè ìkúlé rẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí ńbo la ń lọ ńbo la dé ńbo la ń yà gangan kí ni ń ṣe wá kí la kó kọ́ra kí la kó rọ́rí. Láyé àwọn baba ńlá wa ńgbógun làwọn máa ń jà káàkiri ìjáwá ti sẹ́yìn tiẹ̀ lè jagun rárá. Àwọn ajínigbé ẹ wá sọ àdojo ọ̀pọ̀ ló lè jáde gbangba mọ́ wọn ò fẹ́ jẹ́ kán já wọn gbé. Tìbá máa ń pé olè tó gbé kàkàkí ọba ńbo ni ó ti fọ́n ní ìsìn wọn ń gbé kàkàkí ṣeré ni o kódà iwájú ilé ọba gan wọn ti ń fọ́n. Àwọn ajínigbé ń jí ọba gbé láàfin ajínigbé ń pa ọba síwájú ààfin. So what do you mean by olè tó gbé kàkàkí ọba àti kàkàkí àtọba gan kọ́ wọ́n ti gbé wọn. So ńbo nìran káàárọ̀ oòjíire ń lọ ìbéèrè tèmi nìyẹn ìbẹ̀rù mi nìyẹn. Because korun ni ó ń dò yìí ká ní lọ bí eré òrùn ni ó ń dò yìí ká ní. Àwa tá a já lágbára tẹ́lẹ̀ àwa lè ju sóòdì lọ àwa tí gbogbo ẹ̀yà máa ń bẹ̀rù láti kọlù àwa dẹni tí wọ́n ń kọlù níjọ́ jẹ̀tẹ́ ẹgbẹ́ wọn kàn ẹ̀ ń ta wa anyhow ẹ̀ ń tí ọ̀hẹ́ ń ta Yorùbá tẹ́lẹ̀ yóò múra. Ọ̀rọ̀ kan ni mo gbọ́ lọ́dún ṣé 1990 sọ́mà tó 1994 ṣá yé kí n pé 1994 ńgbà tá a máa ń ṣàgbàrò káàkiri níbi tí wọ́n fi ṣe Federal Girls College nísìn UP ní láyé ìgbà yẹn Teachers Training College ni wọ́n fi ṣe nígbà wọn àwọn tó ṣe grade 2 ńbẹ wọ́n máa ń lọ a máa wù àǹgbà náà àmọ́ bí ó sì nǹkan kan Teachers Training College wọ́n máa wọ white
èmi sì like nǹkan tó bá jẹ́ white. So àwọn ìyá tí wọ́n bá wọn dáná oúnjẹ àwọn lecturer àwọn kọ̀ọ̀kan máa ń wá dáko, wọ́n máa ń dáko ẹ̀gẹ́, wọ́n ń dáko gbàdo, dáko ẹ̀fọ́, dáko ata, àwa là á lọ máa ń bá wọn ro nígbà náà. Wọ́n sì ní canteen. Bàbá ti ṣiṣẹ́ tán rọ̀lẹ́ àwa náà lọ canteen wọn, oúnjẹ ọ̀fẹ́ àwa náà jẹ, kò sí báwọn federal government náà ló ní. Wọ́n dẹ̀ ń dáná oúnjẹ fáwọn àwọn tó wà tó ń ṣe grade 2, àwọn tó wà ní teachers training college. So ńbẹ̀ ńlá wà níjọ́ kan lòjò wá rọ̀, Igbo adẹ́mu kan ló wá dé, ó sọ gbólóhùn kan jọ́ náà lọ́hùn, ò sì gbàgbé títí dìsìn. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá á wà báyìí, Haúsá á wà báyìí, Igbo á wà báyìí. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá á wà báyìí, Igbo á wà báyìí, Haúsá á wà nílẹ̀ ẹlẹ̀. Ṣùgbọ́n báyìí Haúsá á wà báyìí, Igbo á wà báyìí, Yorùbá á wà nílẹ̀ ẹlẹ̀. 1994. Ǹjẹ́ mọ̀ pé nǹkan púpọ̀ tí máa ṣẹlẹ̀ ńgbà yẹn? Ẹ ń bá rántí dáadáa, nǹkan púpọ̀ tí máa ṣẹlẹ̀ jù pé àwọn Haúsá Fúlàní ni wọ́n ń dórí àga rẹ̀ lọ. So ọ̀rọ̀ yẹn wá ń pẹ́ kó tó máa nítumọ̀ sí mi. Unfortunately mi ò lè dá Igbo ẹlẹ́mu mọ́ nísìn bí n bá tiẹ̀ sọ pé mo fẹ́ rí o kí n sọ pé Mr. Man, wetin you talk that day, e don come to pass o. N ò lè rí mọ́, n ò dá mọ̀ tí n bá tiẹ̀ rí. So but ọ̀rọ̀ tó sọ ńgbà náà ń sì ń laago gbọ́n nínú ọpọlọ mi. Alright, àtẹ̀jáde tẹ́gbẹ́ ọ̀hún fi ìta. Ẹ ti ẹ̀já béèrè ìbéèrè kan lọ́wọ́ ara wa. Orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣòro lónìí, abẹ́rùpá ní ìṣòro ni, a ní problem o. Insecurity yìí ó ti ń bá wa jà láti ọdún mọ́dún. Kò sí African countries kankan tó bá wa dá sí. Kò sí African country kan tó condemn tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Kò sí African country kan tó nawọ́ ìfẹ́ láti ràn wá lọ́wọ́. Kí wá ni máa ń ṣe Nàìjíríà tó yẹ pé ibi tí wọn ò pè wá sí làwa máa ń yọnu sí la máa ń yọjú sí. Wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba ń bì kan àti sáré lọ bẹ̀. Wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ààrí ṣẹ́gun àbí ṣe pé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba lélẹ̀. Ìgbà táwọn onísùnmọ̀mí ń gbé sọ́jà, ọ̀gá sọ́jà tí wọ́n ń pa, àwọn onísùnmọ̀mí ń lọ bárékè sọ́jà, wọ́n ń pààyàn ń bẹ̀, wọ́n ń jìyàn gbé nínú báràkì sọ́jà. So ọ̀nà wo tó wá náà fẹ́ fi gbàjọba jẹ léyìn lọ? Kọ́ńtì mẹ́tẹ̀ẹ̀ta tó jáde kúrò láàrin wọn, ológun ní ṣèjọba lórí wọn. Láti ìgbà tó ológun ti ń ṣèjọba lórí wọn, kò sí complain láwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta. In fact, tìdùnnú wọn fi accept àwọn ológun, inú wọn dòbó ológun gbàjọba ń bẹ̀. Burkina Faso tó darapọ̀ mọ́ wọn kàn ẹni tí ń ṣèjọba lórí wọn ọmọ kékeré ni wọ́n sì fẹ́ràn ẹ̀bí ẹ̀mí. Òun náà sì ń ṣe nǹkan àrà ń bẹ̀. Débi tẹ́ fi máa béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé tí ológun náà kúkú máa tukọ̀ bí náà jàre káwọn olórí burúkú wọn yóò kó gbá lé, because bí àgàn ọ̀bá rọmọpọ̀n yóò tọrọ àbíkú. A ní kó ń wobi láàárọ̀ kó tiẹ̀ kú lálẹ́, káyé ó tiẹ̀ kí òun kú ewu ọmọ, kán tiẹ̀ kí òun kú ewu ọmọ, kí òun náà kú ewu ọmọ, kó òun náà dáhùn ó. Bí ìyà bá jẹni jù lájẹjù, èèyàn wu ọrùn bíi kéèyàn ó bu ẹnu kéèyàn jẹun o, because ìṣẹ́ sí àwọn èèyàn kan kọjá àlà. So Nàìjíríà o, Nàìjíríà òbílẹ̀ tó san fún wàrà tó yín ló ń jẹ́, bó bá sì jẹ́ báwọn oyin rẹ̀ dà o, wàrà rẹ̀ ń kọ òòta ló fún gbẹ́. Alright, ẹjá sáré gbọ́rọ̀ Ìbà Gani Adams. ẹjá pé Southwest Security Summit tó kọ̀ dáhùn ó ti kọ́ rìmáìdà ní 2 months later ẹ tó bá mọ́nítọ̀ mo ṣe ń sọ̀rọ̀ pé kò sí ọ̀rọ̀ tí mo sọ kó dà padà tí ò ṣẹlẹ̀. Mo ní sọ ní 2 months later mo kọ́ rìmáìdà tó wá sí mídíà. Nígbà tó ti mo tẹnu mọ́ àwọn mídíà wọn bèbè lẹ́gbà tó kọ̀ báwo mo bẹ̀ sí sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ ẹ̀ sọ́ṣẹ́ lórí ẹ̀ báwọn gómìnà ṣe fọ́ọ̀sì láti ṣe mítìnì yẹn.
àwọn adéjì yẹn nìkan tí mo dálẹ̀ ọ̀jẹ̀ sọ. ó ní túnmí ní òwò níta kó wá lé kó bá tó kù mí. mo ní ló kọ́ mi àwọn ẹgbẹ́ pàrọ̀ ẹjẹ́ káàrẹ́ sọ̀rọ̀ ọ̀dáwọ̀. Don't politicize security issues. Ní fi òṣèlú bọ̀ ọ̀rọ̀ security nígbà tí ẹ̀ fà ṣẹlẹ̀. Alright, gbogbo nǹkan là ń fòṣèlú ṣe, kò ṣẹlẹ̀ sí bá àti ní fòṣèlú ṣe. Alright, so now wọ́n á dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Àwa pàkíyèsí ìjọba sámọ̀tẹ́kùn tán dá kalẹ̀ pé eléyìí kọ́ ni ìmí sọ ń gbà náà pé eléyìí kọ́ lèmi ń sọ o pé kẹ́ ẹ dá kalẹ̀ o eléyìí kọ́ làwa ń campaign fún o Àmọ̀tẹ́kùn tẹ́ dá kalẹ̀ tẹ́ ní kí wọ́n máa gba fọ́ọ̀mù lórí íńtánẹ́ẹ̀tì yìí ń kọ́ làwa ń sọ o Àmọ̀tẹ́kùn tá fẹ́ kẹ́ ẹ dá kalẹ̀ nípa àwọn tó jẹ́ jagunjagun àwọn tí máa ń lọ sójú ogun àwọn tí máa ń sọ di òru àwọn tán ti ń yìnbọn pọ̀kẹ́rẹ́ tán ti ń yìnbọn pejò tán ti ń pa ìgalà àwọn la ní kẹ́ gbé yúnífọ́ọ̀mù sí lọ́rùn àwa sọ pé káwọn Àmọ̀tẹ́kùn wà láàrin ìgboro kí wọ́n máa yan káàkiri kí wọ́n máa gáìdì ó ń patí kí wọ́n máa dúró sẹ́nu géètì kí wọ́n bá yàn fa báàgì rádáadáa ní t'Àmọ̀tẹ́kùn dà nìyẹn o ṣé tẹ́ta yàn wọ́n sínú lọ́pọ̀ ọgbà àwọn Àmọ̀tẹ́kùn gan jọ ń tọrọ owó ju ọlọ́pàá lọ ní pati wọ́n máa lé mú káàkiri ni my chairman mọ́mí ìbá wà nǹkan n tó dà nìyẹn sójú sí Àmọ̀tẹ́kùn tá a ní ìdí nìyẹn àwọn Àmọ̀tẹ́kùn tá a rò pé yẹ ká dálẹ̀ làwọn Àmọ̀tẹ́kùn tí ó wà nínú igbó tí ó máa yí gbó káàkiri àsọ débi pé ẹni tẹ́ bá fẹ́ gbà sámọ̀tẹ́kùn ẹ jẹ́ kó jẹ́ ọmọ inú ìlú yẹn àwọn ní ọmọ inú ìlú wọn tó bójú tó dáadáa so wọn ò ṣe bẹ́ẹ̀ eléyìí tó gbé mi wá gangan ẹ jẹ́ n bójú tó òun wọ́n fàtẹ̀jáde síta ní May 22 ó dàbí ìpànà nìyẹn Joshua àná 22 now okay Wuriwa warns against alleged plot to legitimate ethnic militia date 22 May 2026 4:28 a.m. The human rights writers wọn ò rí nǹkan gidi kọ orí wọn ti dàrú Association of Nigeria Wuriwa has rejected moves by Yoruba Nation agitator Sunday Igboho to seek official approval for the operation of the Iruekun security network. The group warned that any attempt by the federal government to legitimize or arm such an ethnic-based outfit would pose a serious threat to national unity, constitutional democracy, and peaceful coexistence in Nigeria. Ṣùgbọ́n ní East, wọ́n dá Eastern Network ilẹ̀ without any government approval. Wọ́n sì operate dáadáa. Tí wọ́n bá ẹ̀ṣẹ̀ operate mọ́ lónìí lókù. Ẹnìkan kan arrest wọn, ẹnìkan kan complain kankan. Àní ti go ti mú fún wo. Tọ́ ẹ̀ṣẹ̀ dá tiẹ̀ kalẹ̀. Níbo làwọn human rights writer yìí wà òun wà ńgbà náà kí ni wọ́n sọ ń pa rẹ̀. So ethnic security ethnic militia ohun ò ṣe dálẹ̀ ṣùgbọ́n religious militia ilé yìí kò sí tó bàdé ń bẹ̀. It's okay. In a statement issued by its national coordinator Emmanuel Onwubiko ọmọ Yíbò ní lóòótọ́ kí ló máa ń bà yín lẹ́rù gan tó jẹ́ pé kò sí nǹkan tá a ṣe tẹ́ ẹ jẹ́ àṣe dáadáa tẹ́ ẹ jẹ́ àfọkànṣe tẹ́ ẹ jẹ́ àfarabalẹ̀ ṣe tẹ́ ẹ jẹ́ àṣe tọkàntọkàn tẹ́ ẹ jẹ́ àṣe lásìkò tó wù wá. kílẹ̀ tá jẹ́ tó jà wà lọ́rùn làwọn ọmọ Yíbò máa ń ta kò wọn ìtakò Fúlàní wọn ìtakò Haúsá. àbájọ tọ́jọ̀gbọ́n kan fi sọ wípé bí Haúsá bá gbọ́ ọmọ Yíbò lójú gbà kàkà kó gbà tiẹ̀ padà ọmọ Yorùbá ní ó wá gbá lójú. ọ̀dà o Wuriwa expressed concern that the proposed security outfit could be weaponized for political purposes under the guise of
combating insecurity in the Southwest. The group advised the federal government against creating conditions that could encourage ethnic militia, political vigilantism, or armed partisan structures capable of intimidating voters or targeting perceived political opponents during the 2027 general elections. But during the 2023 general elections, àwọn ọmọ Igbo lè tẹ̀lé èèyàn dé fún polling unit. Wọ́n lè wo ẹni tó fẹ́ dìbò fún. Tó bá dìbò fẹ́ lómi yàtọ̀ sí Obi, wọ́n lè lù ọ́. Tàbí kí wọ́n fa ìwé ìbò rẹ̀ ya. Mọ̀ra wọ́n lè ṣe bẹ́ẹ̀. Torí ẹni tó tutọ́ sílẹ̀ tó ń fẹsẹ̀ ra ọ̀rán tí tó ti fi tọ́ onítọ́ ṣe ni. Ẹni sábọ̀tì ní wojú òjò. Ẹni tó ṣe nǹkan àtùfù ní kì í sẹ́yìn kùlé. Ọmọ Yorùbá tí ọ̀sẹ́ gbogbo tí Fúlàní àti Haúsá bá ṣe fún ọ lókè ọya Yorùbá ni wọ́n kanra rẹ̀ mọ́ nsàlẹ̀ ń bì. Ṣé wàá rí ẹrí wa nírì ẹni tá a lè mú làálẹ̀ dímọ̀ ni ẹ̀ sì lè dá wa mú. So, the organization said the development raises serious national security concerns, citing previous inflammatory statements allegedly made by Igbo against political opponents and non-Yoruba presidential aspirants ahead of 2027 elections. Igbo sọ pé wọ́n lọ máa fi dáàbò bo àwọn tó bá fẹ́ dìbò tàbí láti support àwọn tó bá fẹ́ dìbò tàbí láti takò àwọn tó bá fẹ́ dìbò. Igbo fẹ́ wọnú igbó tọ̀ àwọn ajínigbé lọ. Yóò sì ní nǹkan tí ó bá àkí ẹ̀ kó tó di pé yóò lọ. Ọmọ Yorùbá sùn tẹ́tẹ́rẹ́ àmọ́ wọlé rán báyìí àsọ nǹkan kan àwọn orí nǹkan kan kọ báyìí. Àwa gangan ò sì lágbára kankan a sì ní nǹkan kan tá a fẹ́ ṣe ṣùgbọ́n tó fínúfíndọ̀ pé ẹ jẹ́ kí n lọ. Mo fẹ́ lọ ó wù mí láti lọ mi ì lè máa wòran ká tún support ẹ̀ amọ́wọ́ ti gbọ́n Dubai ni o. Ìrànlẹ̀ ń wò ó. According to the group, selective enforcement of the law and unequal treatment of citizens based on political or ethnic considerations. The rights organization also expressed concern over what it described as a double standard in the handling of separatist agitators across different parts of the country, insisting that the Nigeria state must apply the law fairly and consistently without ethnic or political bias. Uriwa warned that approving or registering any armed ethnic security structure without strict constitutional safeguards, constitutional safeguard, because Igboho to propose something of such. Consultation ti wáyé with intelligent people, àwọn security agencies, àwọn lawyers tí wọ́n ti advise on the best way to go about it, both home and abroad. Ànìkan pèrò nìkan ní sọ́kọ̀ ìyá ẹ̀ Igboho nìkan pèrò ó consult àwọn tó yẹ kó consult. Wọ́n back ẹ̀ wọ́n mọ legality ẹ̀ wọ́n dẹ̀ back ẹ̀ pẹ̀lú ẹ̀. Mo nígbàgbọ́ pé ìjọba ò lè consider kéèyàn kan máa kàn déédéé kọ into anything tó bá wù sórí ìtàkùn ayélujára kó dẹ̀ máa wò pé ó máa wà effective. So, Uriwa disclosed that it had earlier petitioned the Department of Department of State Services over alleged inciting statements credited to Igbo, but lamented that no public response or action had been taken by the agency. Action cannot be taken. According to the group, the silence of the security institutions over alleged hate speech and incitement risk creating the impression of selective enforcement of the law and unequal treatment of citizens based on political or ethnic considerations. My advice fún ẹgbẹ́ yìí ò ní pé káwọn náà dá tiwọn sílẹ̀ nílùú wọn. Àgbàlagbà kan ò gbọ́dọ̀ tòkè ògùn wá kọ́ máa ṣe mú gbòǹgbòǹ lálẹ́dẹ̀ Ọ̀yọ́.
ẹgbẹ́ kan ò lè wà ní east kó máa determine life wa fún wa ní west. Okay o, bí Igboho bá dá ìrú ẹkùn security network sílẹ̀ ní south west, ẹ̀yin náà dá ìrú kìnìún sílẹ̀ ní south east. bó bá wù àwọn tó wà ní north káwọn dá ìrú ràkúnmí sílẹ̀ tàbí ìrú màálù sílẹ̀ ńbẹ̀. kálukú lẹ́tọ̀ọ́ àtòrí ọ̀fẹ́ wáyé láti máa ṣe tánàdí fẹ́nìkan. So now, Uriwa warned that, okay, Uriwa warned that approving or registering any armed ethnic security structure without strict constitutional safeguards, transparency, and federal oversight could worsen tensions and deepen mistrust ahead of the 2027 elections. They said, and I quote, "We believe that Nigeria cannot afford a situation whereby political actors or separatist figure build parallel armed structures capable of influencing electoral outcomes or intimidating sections of the population under the pretext of regional security operations. If any proposed outfit is approved, the federal government must ensure that it operates strictly within the confines of the law." Yes, of course. You operate within the confines of the law, under the transparent regulation and without political interference. The group urged the federal government, the National Assembly and Nigeria, security agencies, civil society organizations, and the international community to closely monitor developments surrounding the proposed security network to prevent any abuse capable of threatening democratic stability. Arua also called on the federal government to prioritize strengthening existing constitutional security institutions rather than encouraging the proliferation of ethnic-based armed formation. Lo and behold, ẹ̀yin ọmọ Igbo, ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé wọ́n ń jí àwọn èèyàn wa gbé. ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé wọ́n gé orí tíṣà. ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé àwọn ọmọ kéékèèké wọn kó wọnú igbó. ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé gbogbo ọ̀nà téèyàn bá mọ̀ láti gba rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ogun tó ṣèèyàn mọ́ lèyìn ò fi gba rẹ̀ kalẹ̀. ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé agbára ìjọba ò kàn tí ń ṣẹlẹ̀ yìí mọ́. ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni pé fúnra lára wa a fẹ́ gbèjà ara wa. ní ṣe pé tí ń lọ la fẹ́ mọ́ kọlù ṣùgbọ́n àwọn tí ń bẹ́nu igbó tí wọ́n ń jí wa gbé tán béèrè ransom tán fowó wá ṣẹlẹ́yà tán tún fowó wá empower ara wọn àwọn la fẹ́ gbára wọn lọ́wọ́ wọn. So tán bá dẹ́gbẹ́ ìkalẹ̀ yóò rìn pẹ̀lú àṣẹ àti òfin ìṣèjọba orílẹ̀-èdè yìí. ẹ̀yin bàbá ẹ̀yin màmá ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń wò mí tí ń gbọ́ mi ẹ̀yin mọ̀ jèmi lọ. ọ̀rọ̀ líle yìí kí ni ń bẹ̀yà Ìgbò lẹ́rù? ìrú ẹkùn security network. bá a bá dálẹ̀ ìrànlọ́wọ́ ni yóò jẹ́ fún ẹgbẹ́ yòówù tó bá wà. kò dí ẹgbẹ́ kankan lọ́wọ́ láti gbìyànjú tagbára tiwọn. ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi mọ́. Yorùbá ní ká gba ní ká gba lọ ni bàtà fi dún. bẹ́ẹ̀ ni ìmíní fẹ́ gẹṣin kò ní kẹ́sẹ́, àmúkùrú fẹ́ gẹṣin kò ní kùmọ̀, rẹ̀ tó ní kùmọ̀ rẹ̀ sin tí ó fi gùn. láti wá ṣe yìí sí. àwọn èèyàn kan wá àwọn akọni tí ó dìde ràn wọ́n lọ́wọ́ wọn ò rí. àwọn kan ní wọn ò jáde. àwa wá láwọn tí ó jáde oríṣiríṣi àwọn èèyàn wá ń ṣe tánà dí. Lo and behold, Igboho lórúkọ abẹ́rẹ́ rẹ̀ lókun dì ó ṣe é wá. anything tó bá dá kalẹ̀ mọ́ ní mọ́ gbogbo èèyàn mọ́ nítọ̀ ẹ̀, ìjọba mọ́ nítọ̀ ẹ̀, yóò sì wà transparency. So my brother, from Uriwa organization or whatsoever you call it, you fit dey hear me, Oga, you fit register something of that nature for your place too. You fit call am iru kiniun, I mean lion tail. Those of the north can register their own too and call it cow tail. This one na tiger tail, iru ẹkùn.
tiger tail. Your own fit be lion tail. Another person fit be leopard tail. Another person fit be donkey tail. And so on and so forth. So far we are all working for same purpose. That is everything against insecurity. We are fine. We could not sleep with our 2 eyes closed. Is that not a concern? Are you not concerned too? Are you happy? Some puppies, children, were abducted. Just recently, brother, Uriwa, make una take am easy. Igbo no be your enemy. Igbo is doing everything possible to put things in rightful place. Okay. The organization sympathized with victims of kidnappings and violent attacks in parts of the Southwest and acknowledged the genuine security concerns facing communities across the country, but stressed that solutions to insecurity must remain lawful, inclusive, and nationally accountable. Yes, Yowa lawful, Yowa inclusive, Yowa nationally accountable. Ntí mo lè sọ lórí eléyìn ònà. So, ẹ̀yin ìyá àti bàbá gbogbo yín lẹ̀ ń gbọ́ o. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Mo mọ̀ bóyá ní gbólóhùn kan tàbí gbólóhùn méjì sí. Yàwá lùkọ́ lóògùn. Bẹ́ńbélé báyìí ti tó lò. Wọ́n ti ò bẹ́yìn. Kó sọ̀ kan mọ́sà. Bó bá jẹ́ méjì kó funfun. Kò jù bá náà lọ. So, mo sì nígbàgbọ́ pé ẹ máa bá mi share program yìí. Kó lè délé kó lè dóko kó dẹ́sẹ̀ wù kó dọ́nà jíjìn. Káwọn èèyàn lè mọ̀ tá ń sọ nípa rẹ̀. Torí tiwa gangan kọ́ o, torí tiwa náà sì ni o. Whatever tá bá ń ṣe láyé wà láì torí wa ni. Ṣé mi ò lọ́mọ ni? Ṣé mi ò lẹ́bí ni? Ṣé mi ò lára ni? Ẹni tí ọkàn yàn lèèyàn mọ̀ gbàdúrà. Bí ó bá kàn wọ́ tó bá kẹ́ni tí ọkàn òun kọ́. Tó bá kanú ilé kan nísìnyí tí ọkàn ọ́. Tó sì tán mọ́nú ilé ọ̀hún tán wá ní ẹ̀mọ́ dáwó sóò ní dá. Tọ́rọ̀ ní kọ́bọ̀ ni. Owó tó yẹ kó fẹ́ra gàrí àtẹja panla. Ìwọ náà tó mọ́lẹ̀. So ìjàmbá ò ní ṣe wá o. Nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Ìjàmbá ò ní ṣe wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ̀nba ilé ìta àti rí ìkọlọ́mọjà rírọ̀ ẹ̀ mọ́. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.